Orúkọ Jésù, ní orúkọ Jésù, alágbára gíga ẹ ṣeun, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, atófaratì bí òkè, ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa, ní orúkọ Jésù, Olúwa gba ìyìn wa, adúpẹ́ títóbi yín, adúpẹ́ òdi iná tẹ́ ẹ ṣe yí wa ká, adúpẹ́ òdi agbára, adúpẹ́ ọwọ́ àánú, adúpẹ́ ọwọ́ ààbò, ẹ̀ ń yọ wá nínú ìkẹ̀kùn ayé, ẹ̀ ń yọ wá nínú àjàkálẹ̀ àrùn búburú tó rìn dé kiri, ó jẹ́ kó rí ẹnikẹ́ni nínú ó gbàbọ̀dé, ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ọwọ́ ayé ò jẹ́ kó tó wa, ọwọ́ òkùnkùn ò jẹ́ kó tẹ̀ wá, bí ayé ti fẹ́, bí ọ̀tá ti fẹ́, bí òkùnkùn ti fẹ́, ò jẹ́ kó rí fún wa bẹ́ẹ̀. Ọlọ́run ó máa ṣe é, Ọlọ́run alágbára, Ọlọ́run atóbijù, onífẹ̀ẹ́ ńlá jùlọ, Ọlọ́run tá a ní, Ọlọ́run tá a gbẹ́kẹ̀lé, Ọlọ́run tá a fẹ̀yìntì, ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa, ní orúkọ Jésù, Olúwa gba ìyìn. Ó máa ṣe lọ́pọ̀lọpọ̀ fún ogun tá a rí, ó ṣe lọ́pọ̀lọpọ̀ fún ogun tí a kò rí, èyí tí ẹ̀yin Ọlọ́run ń bá wa ṣẹ́, ò ń bá wa ṣẹ́gun ayé wa, ìwọ ló ń bá wa jà, ìwọ náà ló tún bá wa ṣẹ́, ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa, ní orúkọ Jésù, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Oúnjẹ tó tọ́ sí wa, ó jẹ́ kájá ó gbé jẹ, Olúwa ó máa ṣe é. Oúnjẹ tó tọ́ sí wa, ó jẹ́ kájá ó fi lánú, ó jẹ́ kájá ó gbé jẹ. Jésù gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ó fi wá sílẹ̀ fún òkùnkùn láti jẹ níyà, ó fi wá sílẹ̀ fún òkùnkùn láti bà ayé wa jẹ́. Ayé wa ò bàjẹ́, ayé wa ò bàjẹ́, ó gba ọ̀tá láàyè láti bà ìrìn àjò ìgbésí ayé wa jẹ́. Ó máa ṣe Ọlọ́run wa, Ọlọ́run tó fẹ́ràn wa, ó fẹ́ wa púpọ̀ púpọ̀, ó fẹ́ wa gidi gan. Jésù gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn, Jésù gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́. Ọba tó ń tulẹ̀ ayé wa, ọba tí ó jẹ́ kí àṣàwọ̀ ohun búburú kó sá sí àyíká àti àyídà wa, Olúwa ó máa ṣe é. Jésù gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ọba tó rán ìmọ́lẹ̀ rẹ̀ síwájú wa, ọba tó mú ayé wa tan ìmọ́lẹ̀, ọba tí ó jẹ́ kó òkùnkùn ayé ó borí wa, Olúwa ó máa ṣe é. Bókùnkùn ti halẹ̀ tó, bókùnkùn ti palẹ̀ mọ́ tó, bókùnkùn ti gbéraga tó, síbẹ̀ ó fi ìmọ́lẹ̀ ṣẹ́gun òkùnkùn. Ó ní ìmọ́lẹ̀ náà mọ́lẹ̀ tó báyìí tí òkùnkùn kò lè borí ẹ̀. Olúwa ó máa ṣe é. Ó fún òkùnkùn láàyè láti borí ìmọ́lẹ̀ ayé wa. Ó fi ìmọ́lẹ̀ tú àṣírí òkùnkùn nínú ayé wa, níbi iṣẹ́, níbi òwò, níbi ìdáwọ́lé. Jésù gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìwọ lọba áńgẹ́lì ọba ènìyàn, ìwọ la ní tá a gbẹ́kẹ̀lé, ìwọ la fẹ̀yìntì, ìwọ Ọlọ́run ni ó ṣípò padà. Jésù gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa. Àkọ́ pé ìbànújẹ́ àwọn tó ń sátọ Ọlọ́run mìíràn lẹ́yìn yóò pọ̀ jọjọ. Ẹbọ ohun mímu ẹ̀jẹ̀ wọn ni èmi kì yóò ta sílẹ̀, bẹ́ẹ̀ ni èmi kì yóò dá orúkọ wọn lẹ́nu mi. Ó ní ìbànújẹ́ àwọn tó ń sátọ Ọlọ́run mìíràn lẹ́yìn yóò pọ̀ jọjọ. Olúwa ó máa ṣe é. Ó jẹ́ ká sátọ Ọlọ́run mìíràn lẹ́yìn, Olúwa ó máa ṣe é. Gba ọpẹ́ kó gba ìyìn. A ò foríbalẹ̀ fún òrìṣà, a ò foríbalẹ̀ fún òkùnkùn. Ò ń dá wa láre, ò ń dọ̀tá lẹ́bi, ò ń ṣíjú àánú wò wá, ò ń lànà àbáyọ, ò ń gbórí wa sókè, ò ń lànà ìbùkún. Jésù gba ọpẹ́ kó gba ìyìn, Olúwa gba ìyìn kó gbọpẹ́. Ṣé bí ìwọ lọlọ́run àná wa, ìwọ lọlọ́run òní, ìwọ lọlọ́run ọjọ́ gbogbo. Adúpẹ́ ibi tó ti bá wa bẹ̀rẹ̀, ibi tó bá wa dé ìwọ ọ̀run, ibi tó tún mú wa lọ.
ọba tó mọ ohun gbogbo, amòpin látìgbà ìṣẹ̀dá, ọlọ́run tó mọ ibi tẹ́nì kọ̀ọ̀kan yóò gbẹ̀yìn ìgbésí ayé ẹ̀ sí, ọba tó mọ orísun nínú orísun, ọba tó máa dùn nínú orísun, ọba tó mọ̀ bẹ̀rẹ̀ orísun tó tún mọ̀ gbẹ̀yìn orísun. Akéèpè ọ́ lóru yìí, òru rè ogúnjọ́ rè tá a ti ń bá ìwọ wímáyẹun tí ń ṣe ọlọ́run wa pàdé. Ní orúkọ Jésù, olúwa gba ọpẹ́. Ní orúkọ Jésù, olúwa gba ìyìn, olúwa gba ọpẹ́, olúwa gba ìyìn. Ọba tó ṣe ìtúsílẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa láti orísun ìbí wa wá, ọba tó wọlẹ̀ máa ra ayé wa sàn, ọba tó mú àwokòtò tó bomi sí orísun ayé wa, ọba tó mú ilẹ̀ wa dá ṣáṣáṣá, ọba tó wọlẹ̀ wa sàn, ọba tó mú ilẹ̀ ṣíṣá tó sọ ọ́ di ilẹ̀ ọlọ́ràá, ọba tó mú omi ìkorò kúrò, ó so omi ìkorò di adùn fún wa, ọba tí ń múni jáde nínú túbú ayé, tí ń múni jọba. Ìwọ ni mo pè lóru yìí ní orúkọ Jésù. Olúwa gba ọpẹ́ kó gba ìyìn wa lórí àwa àyànfẹ́ yìí. A ti ń farajì, a ti ń faradà láti bí 20 ọjọ́ wá, a ti ń tẹ̀lé ìwọ ọlọ́run, a ò ṣípò padà, a ò yẹsẹ̀. Ìwọ náà la ní, ìwọ la gbẹ́kẹ̀lé, ìwọ la fẹ̀yìntì, ọba tí kì í dalẹ̀ májẹ̀mú, ọba tí kì í dójú ti àwọn tó bá gbẹ́kẹ̀lé ní tòótọ́, ọba tí kì í dójú ti àwọn tí kò forí balẹ̀, tí kò sì fẹ́ kó wọn kúnlẹ̀ fún òrìṣà kan, ọba tí kì í dójú ti àwọn tí kò fi ẹnu wọn gé òbí fún òrìṣà. Ọlọ́run ìpè májẹ̀mú àti ìyàn, ìwọ dà lórúkọ Jésù. Olúwa gba ọpẹ́ lórí àwọn èèyàn rẹ ń gbogbo àgbáyé yìí. Ó mà ṣe bí kò bá ṣọlá àwọ ọlọ́run, níbo láyé gbogbo ọba wà lónìí? Ọ̀tá ìbá ti borí, òkùnkùn ìbá ti ṣẹ́gun. Jésù gba ọpẹ́ kó gba ìyìn wa. Jésù gba ìyìn kó gba ọpẹ́ wa. Jésù gbọpẹ́ kó gba ìyìn wa. Tafa sí ayé wa, ṣùgbọ́n ọ̀run wa ló mú lágbára. Ara ìsúre tí Jacob súre fún Joseph ni, ó ní tafa sí, ṣùgbọ́n ọ̀run rẹ̀ àmùní agbára. Ọlọ́run ó máa ṣe bọ́tà ti fìdán tó, bọ́tà ti halẹ̀ tó, bọ́tà ti pariwo tó, síbi ò gbé wa borí. Kàkàká lọ sẹ́yìn, ó ń sún ayé ẹnì kọ̀ọ̀kan síwájú, ó wá ń pèsè fún wa, ó ń lànà bùkún bí tá ò fọkàn sí, ó ń mórísun sùn ní aṣálẹ̀ ilẹ̀ ayé wa. Olúwo máa ṣe fún àwọn orísun tó lálẹ́ wù ní aginjù ayé wa. Oṣù aṣálẹ̀ ayé wa dilẹ̀ ọlọ́ràá. Àwa tá ò bá tàkátàká fi ra àtùpà, ó mọ̀ ṣe wá lógo àgbáyé, ó sọ wá dẹni tó lógo ń wòran ògo rẹ̀. Ó máa ṣe ọba tó fa ògo yọ nínú ògo, ológo àìdíbàjẹ́, ológo àìkú, ológo àìṣà, ológo àìlábàwọ́n. Ògo ló yẹ ọ́ lórúkọ Jésù. Gba ọpẹ́ kó gba ìyìn wa. Ọlọ́run alára màdámàdá, ọba ìṣẹ́jú kan àrà tuntun, ọlọ́run alára mèṣemèṣe, ọba tó ń ṣe àrà gbogbo nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, lákòókò gbogbo, ọba tó mọyẹ ẹranko tó dáa, tó mọyẹ erùpẹ̀ ilẹ̀, tó mọyẹ ìràwọ̀ tí ń bẹ lójú ọ̀run, ó mọyẹ ẹ̀dá ìṣẹ̀dá ìwọ ọlọ́run, ó mọyẹ ènìyàn tó ń kú lójúmọ́, ó mọyẹ èèyàn tó ń dá lójúmọ́. Jésù gba ọpẹ́ kó gba ìyìn. Ǹjẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ wa, a mọ̀ra wa ní ẹlẹ́ṣẹ̀, ìwọ la ṣẹ̀ sí, ìwọ la mújú ògo rẹ̀ bínú, ìwọ la ṣan ìríra sí, a sá padà wá sọ́dọ̀ ìṣẹ̀dá wa. Olúwa ò gbọ́n ju ìṣẹ̀dá wa lọ, a ò gbọ́n ju ọlọ́run ìṣẹ̀dá lọ. A pè ọ́ ìwọ ọlọ́run tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ọlọ́run ẹ̀mí wa o, Olúwa dáríjì wá. Jésù dáríjì, àánú wa ni ó ṣe, àánú wa ni ó ṣe, mọ́rò tẹ̀ṣẹ̀ ọwọ́ wa o, àánú wa ni ó ṣe ní gbogbo àgbáyé o, àánú wa ni ó ṣe, àánú wa ni ó ṣe, mọ́rò tiwa ọwọ́ wa kankan, àánú wa ni ó ṣe. Lẹ́ẹ̀kan sí, àánú mi ni ó ṣe,
àánú mi ni ó ṣe, máa ro ti wà ọ́ mi o. Àánú mi ni ó ṣe. Ọlọ́run, mo kó àwọn àyànfẹ́ yìí síwájú ìwọ Ọlọ́run. A ti ń gbàdúrà ní àṣálẹ́, a sì tún ń ṣèṣóòru. Òní ló pé 20 ọjọ́. Olúwa Ọlọ́run ni ọ́. Ọlọ́run owú tí ń bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ ìran kìíní títí dé ìran kẹrin. Olúwa Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì. Tá a bá rí ìyà ẹ̀ṣẹ̀ ìran tí ẹnikẹ́ni ń jẹ ní gbogbo àgbáyé, Olúwa dáríjì. Jésù dáríjì. Ìyà ẹ̀ṣẹ̀ tí ẹnikẹ́ni ń jẹ ní gbogbo àgbáyé, gbogbo ẹni tó ń jìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí, lórúkọ Jésù, Olúwa dáríjì. Ẹ̀ṣẹ̀ àjogúnbá tá a jogún lára àwọn òbí, ẹ̀ṣẹ̀ tí òbí dá tí àwọn ọmọ ń jìyà, lórúkọ Jésù, Olúwa dáríjì. Olúwa, àwọn bàbá ló jẹ èso ọgbà àjàrà, eyín ò gbọ́dọ̀ kan àwa ọmọ. A ò gbọ́dọ̀ san gbèsè ìyà tá ò jẹ. Ọlọ́run, àwa kọ́ la ṣẹ̀. Tá a bá rẹ́nikẹ́ni nínú wa ètò ń jẹ̀yà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí, ẹ̀ṣẹ̀ tí òbí ṣẹ̀, tí bàbá ṣẹ̀, tí ìyá ṣẹ̀, tí bàbá ṣẹ̀, ìyá ṣẹ̀, Olúwa dáríjì. Jésù dáríjì. Olúwa dáríjì. Jésù dáríjì. Olúwa dáríjì. Jésù dáríjì. Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run tó bá apostle Ayọ̀délé Babalọ́lá àti àwọn wòlíì àgbààgbà ìgbàanì ṣiṣẹ́, Olúwa gbé wa wọ̀ ní orúkọ Jésù. Gbé wa wọ̀. Ọlọ́run tó bá wòlíì apostoli Ayọ̀délé Babalọ́lá, bàbá kú ìpè wọ́n sì ń fọhùn síbẹ̀síbẹ̀. Ọlọ́run tó bá àwọn wòlíì ìṣíwájú ṣiṣẹ́ tí ìpè wọn kò sí lámì. Ọlọ́run, ìpè ìwọ́dà, mo rán ọ síbi tí ẹnì kọ̀ọ̀kan gbogbo àgbáyé wà ní. Over 100 people ló ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ró wa ní agbára. Olúwa, ró wa ní agbára. Ẹ̀yin èèyàn wọ̀nyí, ẹ gba agbára. Ẹ gba agbára. Agbára ìtúsílẹ̀ gbé wọ̀ wá. Agbára ìdáǹdè gbé wọ̀ wá. Agbára ìwòsàn gbé wọ̀ wá. Agbára tí ń já ìdè, tí ń tú ìdè, gbé wọ̀ wá. Agbára tí ń ba ìmọ̀ ọ̀tá jẹ́, tí ń ba ìmọ̀ òkùnkùn jẹ́, gbé wọ̀ wá. Agbára tí ń dá ibi padà síbi tó ti wá, gbé wọ̀ wá. Agbára tí ń poró ọfà àti àjàkálẹ̀ àrùn, gbé wọ̀ wá. Agbára tí ọ̀tá ò lè dènà rẹ̀, gbé wọ̀ wá. Agbára tí kìí bá àti agbára tí kìí bàjẹ́, Olúwa gbé wọ̀ wá. Gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Jésù gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Agbára tó ń jà fún ni níbi téèyàn mọ̀, níbi téèyàn ò mọ̀, Jésù gbé wọ̀ wá. Agbára tí ayé ò lè pa, agbára tí ọ̀tá ò lè pa, agbára tí oṣó ò lè pa, agbára tí àjẹ́ ò lè pa, Olúwa gbé wọ̀ wá. Agbára tí orogún ìyá ò lè pa, agbára tí ẹ̀gbọ́n ìyá ò lè pa, tí àbúrò ìyá ò lè pa, tí ẹ̀gbọ́n bàbá ò lè pa, tí àbúrò bàbá ò lè pa, Olúwa gbé wọ̀ wá. Agbára tí ọmọ ìyá ò lè pa, agbára tọ́ta àrìn àjò ò lè pa, agbára gbé wọ̀ wá. Tilétilé gbé wọ̀ wá. Tẹbítẹbí gbé wọ̀ wá. Tọmọtaya tọkọ gbé wọ̀ wá. Agbára rẹ dà. Agbára tó ń jò bí iná. Iná kì í mojú ẹni tó dà. Ó lè dáná tán kó o tọ́ bọ̀, kó o ní kíná tó dá o mojú rẹ. Agbára tó ń jò bí iná tí ẹnikẹ́ni ò lè gbà mú. Olúwa, kò sẹ́ni tó lè gbà náà mú. Jésù gbé agbára wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Agbára tó ń jò bí iná. Agbára tó ń jó ilé ìṣọ́ òkùnkùn rán. Agbára Ọlọ́run. Agbára tó ń jò bí iná. Jésù gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Agbára tó ràn bí oòrùn. Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ tó lè gbójú wo oòrùn. Kó mọ́ ṣẹ́jú.
agbára tó kù kò lè wò láéláé mọ́ lórúkọ Jésù. Tilétilé gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá, Olúwa gbé wọ̀ wá. Ìwé ogun tí ayé gbé dúró níwájú ẹ̀yin èèyàn wọ̀nyí, Olúwa jẹ́ kó gbiná sùn. Ìwé ogun àwọn àjẹ́, ìwé ogun èmèrè, ìwé ogun ọ̀tá àdílé èyí tó ń gbé kiri, ìwé ogun tó ń bọ̀ rìnrìn àjò káàkiri gbogbo tó bá lọ láyé, ìwé ogun tó ń tẹ̀lé ẹ kiri, ìwé ogun ó yá gbiná lórúkọ Jésù, ó yá gbiná lórúkọ Jésù. Ìwé ogun tí ọ̀tá ń kà tẹ̀lé àyànmọ́ rẹ lóṣooṣù, ìwé ogun tí wọ́n ń kà nítorí ayé rẹ lọ́dọọdún, ìwé tó ń mógun fogun kún ogun, ìwé tó ń júwe ogun fún ogun tó ń jà ayé ẹ̀yin èèyàn wọ̀nyí. Ìwé ogun yìí èyí tí ọdún kan ò fi yàtọ̀ sọ́dún kan, àfogun tuntun, ìgbà tuntun, lákòókò tuntun. Ìwé ogun lórúkọ Jésù, Olúwa júná sí, Olúwa jọ̀run, Olúwa jọ̀run, Olúwa jọ̀run, Olúwa jọ̀run. Gbogbo ògo ọjọ́ iwájú tí ọ̀tá ti rí tán lónìí dé báyìí, mo pàṣẹ ó yá wọnú ògo yìí lọ. Mo gbàdúrà lórúkọ Jésù, ògo àmútọ̀runwá, ògo àbáwáyé èyí tí ayé ti rí, tọ́tá ti rí, tọkùnkùn ti rí, tí wọ́n ní ò ní lo ògo náà. Mo pàṣẹ lórúkọ Jésù, ìwọ ló ní ó yá wọnú ògo yìí lọ. Arákùnrin dìde, wọnú ògo rẹ lọ o, lórúkọ Olúwa, wọnú ògo lọ o. Arábìnrin dìde, wọnú ògo lọ o, lórúkọ Olúwa, wọnú ògo lọ o. Ẹ wọnú ògo lọ. Ẹnìkan kì í dá Ọlọ́run dúró tó bá ti dìde iṣẹ́. Ọlọ́run, mo pè ọ́ lórí pé kó dìde. A ní dìde Olúwa, kí o sì tú àwọn ọ̀tá rẹ ká, kí àwọn tí ó kórìíra rẹ pẹ̀lú kí wọ́n kí ó sá lọ níwájú rẹ. Bí idà ti yọ níwájú iná, bẹ́ẹ̀ ni kéèyàn búburú ó ṣègbé. Gbogbo ẹnikẹ́ni tó dúró lọ́wọ́ ọ̀tún lọ́wọ́ òsì, olùfisùn níwájú, olùfisùn ẹ̀yìn, afọnrere ohun búburú gbogbo tó láwọn ènìyàn wọ̀nyí kò ní fi ìrọ̀rùn lo ògo àbáwáyé wọn. Mo gbàdúrà lórúkọ Jésù, irúfẹ́ ìka ènìyàn báyìí ẹ máa wọnú ìdè lọ báyìí. Ọ̀tá àyànmọ́ àwọn èèyàn wọ̀nyí ní gbogbo àgbáyé, Olúwa gbé wọn wọnú ìdè. Arábìnrin wọnú ògo tuntun lọ. Arábìnrin wọnú ògo tuntun lọ. Ìwọ májẹ̀mú ìdààmú, Olúwa bà ọ́ jẹ́. Májẹ̀mú ìdààmú máa bàjẹ́, máa bàjẹ́, máa bàjẹ́, máa bàjẹ́ láyé wa, máa bàjẹ́. Májẹ̀mú ìdààmú, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Májẹ̀mú ìdààmú bàjẹ́, Olúwa bàjẹ́. Jésù bàjẹ́ lórí àwọn ọmọ wa. Májẹ̀mú ìdààmú, Olúwa bàjẹ́ lórí ọkọ àti aya wa. Májẹ̀mú ìdààmú bàjẹ́. Májẹ̀mú ìfàsẹ́yìn, májẹ̀mú ipò ojú kan, Olúwa bàjẹ́. Ìwọ májẹ̀mú ọ̀tá, májẹ̀mú kò ṣeé ṣe, Olúwa bàjẹ́. Májẹ̀mú àmúbọ̀hún rere, Olúwa bàjẹ́. Májẹ̀mú tá ń pè ní májẹ̀mú àwọn ọ̀tá ìdílé, Olúwa bàjẹ́. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú tí ọ̀tá àti òkùnkùn ń lò. Májẹ̀mú ọ̀tá kì í ṣe májẹ̀mú tó dáa. Májẹ̀mú òkùnkùn kì í ṣe májẹ̀mú tó dáa. Májẹ̀mú ọ̀tá, májẹ̀mú òkùnkùn lórí ayé ẹnì kọ̀ọ̀kan nínú ìpéjọpọ̀ yìí, Olúwa bà májẹ̀mú náà jẹ́. Ṣí àpàdé lẹ́ẹ̀mejì méjì, ẹ dáhùn, ẹ ṣí àìlẹ́ẹ̀mejì méjì. Mo gbàdúrà májẹ̀mú ìdààmú máa bàjẹ́. Májẹ̀mú àìní àti gbèsè máa bàjẹ́. Májẹ̀mú ìràhùn ní gbogbo ìgbà
máa bàjẹ́. Olúwa bàjẹ́. Májẹ̀mú ọ̀tá àti òkùnkùn ìdílé, Olúwa bàjẹ́. Májẹ̀mú ọ̀tá àti òkùnkùn ìdílé, Olúwa bàjẹ́. Ẹ gbọ́ ẹ̀yin èèyàn wọ̀nyí, ẹ dìde arákùnrin, ẹ dìde arábìnrin, ó yá wọnú ògo lọ. Ìyà ló dá ọmọ onínàkúnà mọ̀ mú. Ó ní èmi yóò dìde, èmi yóò sì tọ́ bàbá mi lọ. Ó mọ̀ padà lọ nú ìbùkún lé bàbá ẹ̀. Kàkàká fi ṣerú, bàbá mọ̀ rọ̀ mọ́ lọ́rùn. Bíbélì wípé ayọ̀ púpọ̀ ni ó wà lọ́rùn lórí ẹlẹ́ṣẹ̀ tó bá ronú pìwàdà. Ọlọ́run àwa ti padà lé inú ògo tán láò ní lò. Màsándàrá àbáṣendáyà. Ọlọ́run májẹ̀mú ẹ̀yin èèyàn wọn, ẹ wọnú ògo lọ. Mo gbàdúrà ọ̀tá ìdílé àti òkùnkùn ìdílé tó sì kù lórí ọ̀rọ̀ yín, lórúkọ Jésù, Olúwa fi ṣe ìtẹ̀mọ́lẹ̀. Ọ̀tá ìdílé òkùnkùn ìdílé tó lò nílò ògo ńlá yìí, Olúwa sọ di ìtẹ̀mọ́lẹ̀. Jésù sọ di ìtẹ̀mọ́lẹ̀. Gbogbo ọ̀tá ìdílé tó lòun ó parí rẹ̀, Olúwa parí wọn. Gbogbo ọ̀tá ìdílé bàbá, ọ̀tá ìdílé ìyá, ọ̀tá ilé àná, ọ̀tá ilé ọkọ, ọ̀tá ìrìn àjò, gbogbo ọ̀tá tó lòun ó parí ayé rẹ̀, lórúkọ Jésù, Olúwa parí wọn. Olúwa parí wọn. Olúwa parí wọn. Yóò dára fún ẹ. Ayé rẹ yóò nítumọ̀. Ògo rẹ yóò bú jáde. Ọ̀nà rẹ yóò máa là. Májẹ̀mú ọ̀tá lẹ́ẹ̀kan sí kí Ọlọ́run kó máa bàjẹ́. Májẹ̀mú òkùnkùn gbogbo kó máa dasán. Ìrètí tó nínú Ọlọ́run kò ní já sófo. Ohun tó dáwọ́lé yóò yọrí sí rere. Gbogbo ohun tó ń fa tí ò tó ẹ lọ́wọ́, ọ̀run gbà á lé ẹ lọ́wọ́. Gbogbo ohun tó fomijé fúrúgbìn ìlàkàkà tó ń retí kó já sáyọ̀ tí ò já sáyọ̀, láti ìṣẹ́jú ìlọ kó bẹ̀rẹ̀ sí já sáyọ̀ fún ẹ. Mo ní ire rẹ yóò bọ́ sí. Ohun táwọn èèyàn ń fi rọrùn gbà tó dorí tiẹ̀ tó dẹ̀tì ẹ̀tì tó wọ ọ̀rọ̀ rẹ, ọ̀run kó gbà kúrò ńbẹ̀. Olúwa lé ẹ̀tì wọgbó. Olúwa lé àṣetì wọlẹ̀. Ogun ẹ̀tì àti àṣetì, ọ̀run fòpin sí. Jésù fi òpin sí. Ìwọ ogun kò ṣeé ṣe lórí àwọn èèyàn wọ̀nyí máa túká. Ogun kò ṣeé ṣe máa bàjẹ́. Ogun kò ṣeé ṣe máa túká. Ogun kò ṣeé ṣe máa bàjẹ́. Ọwọ́ ìnira jáde lórí ìdáwọ́lé àwọn èèyàn wọ̀nyí. Gbogbo ọwọ́ aninilára tó wà lórí ìdáwọ́lé ẹ̀, ọwọ́ yẹn jáde. Gbogbo ìgbín àwọn àjẹ́ tí wọ́n dà sínú ìrìn àjò ẹ̀, Olúwa tẹ̀ wọ́n pa. Olúwa tẹ̀ wọ́n pa. Gbogbo ogun ìgbín àìfàsẹ́yìn èyí tá a dàbò ìrìn àjò ẹ̀, Olúwa tẹ̀ wọ́n pa. Olúwa tẹ̀ pa. Olúwa tẹ̀ pa. Olúwa tẹ̀ pa. Olóore rẹ èyí tó wà níbi tí wọ́n ògùn ò fọkàn sí, Olúwa gbé wọn dìde lónìí. Olóore ńlá tó tiẹ̀ lè mọ́ fojú rí, ṣùgbọ́n òní ó ṣe ẹ́ lóore, oore ńlá tó tóbi. Olóore àyànmọ́ ṣùgbọ́n tó ò nílò àti fojú rí, tí ó sì ṣe ẹ́ lógo tó ò lérò. Olóore yẹn lónìí lórúkọ Jésù kó farahàn. Lórúkọ Jésù kó farahàn. Lórúkọ Jésù kó farahàn. Ó ní kí Olúwa kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìpọ́njú, kí orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò ọ́, kó rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ rẹ̀ wá. Ẹ gbọ́, olóore tó ò nílò láti fojú kàn láyé, tí ó sì ṣe ẹ́ lólórí oore tó ò nílò gbogbo ìgbésí ayé. Lórúkọ Jésù, olóore yìí lórúkọ Jésù á gbé dìde fún ẹ. Ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ọlọ́run ẹ̀mí. Olóore tó ò nílò láti fojú rí láyé, olóore náà tó ò nílò àti fojú rí, olóore náà tó ò nílò àti fojú kàn, ṣùgbọ́n tí ó ṣe ẹ́ lóore àgbàyanu ayọ̀. Lónìí Olúwa gbé olóore náà dìde fún ẹ. Ó ṣe rere. Ọ̀tá fẹ́ ọ̀tá kọ̀, ó máa ṣe rere. Ó lórúkọ Jésù wàá ṣe rere.
Aṣọ ìbànújẹ́ tó fi ń rìnrìn àjò àyànmọ́, ọ̀run bọ́ dànù. Aṣọ inú túbú tó wọ̀ wá ní ògo, ọ̀run fàyà. Ẹnikẹ́ni èèyàn kéèyàn nù péjọpọ̀ tó wọṣọ inú túbú dé yàrá ògo, ìwọ aṣọ túbú yìí àbọ̀ kúrò lọ́rùn rẹ̀. Nígbà tí wọ́n mú Jósẹ́fù dé, wọ́n mú dáàfin ọba. Ọba ní ẹ bọ́ aṣọ ọrùn ẹ̀, ẹgẹrun tí ń bẹ lórí rẹ̀. Wọ́n wọ̀ láṣọ tuntun, wọ́n tún wọ̀ lérùka èdìdì. Ẹ̀yin kẹ́yin tó wà nù péjọpọ̀ tàbí èèyàn kéèyàn, ẹ̀yin ènìyàn tá a jọ ń gbàdúrà òru ogúnjọ́ yìí, ẹnikẹ́ni tó wọṣọ gba ẹ̀wọ̀n dénú ògo, aṣọ ìlórúkọ Jésù àfàyà kúrò lọ́rùn rẹ̀. Ó yá gba aṣọ tuntun. Ó ní sì kíyèsí, a fi Jóṣúà olórí àlùfáà hàn mí. Àwọ̀ ní aṣọ èrí, èṣù sì dúró láwọ̀ ọ̀tún ẹ̀, ó ń fi sùn. A pàṣẹ kí a bọ́ṣọ èrí ọrùn Ẹsíkáyà kúrò. Àwọ̀ láṣọ tuntun, àwẹ̀ nítọ̀bánì tuntun lórí. Ẹ gbọ́ ẹ̀yin ènìyàn wọ̀nyí, nínú ìwé Sákáráyà orí 7 ni. Gbogbo aṣọ èrí, ẹ̀gàn, ìtìjú, aṣọ gbèsè, aṣọ àìsàn, aṣọ ìfàsẹ́yìn, aṣọ ìdààmú, aṣọ àfàtó, aṣọ àṣírí, èyí tá a gbé wọ̀ ẹ́, ọ̀run bọ́ kúrò ńbẹ̀. Aṣọ ògo àfiwọ̀ ẹ́, tọ̀bá ní ògo àwẹ̀lé ẹ lórí. Òrùka èdìdí àṣeyọrí, ìgbéga, ògo, ọlá àti ọrọ̀ tó fi jẹ́ èèyàn níbi tí ayé ò lérò, nílé àjèjì tó wà, lórúkọ Jésù ọ̀run fi fún ẹ. Ọ̀nà máa là fún ayé ẹnì kọ̀ọ̀kan nù péjọpọ̀ yìí, kí ọ̀nà yín kó máa là. Ọ̀nà máa là, ọ̀nà máa là, ọ̀nà máa là, ọ̀nà máa là. Ohun ìní ẹ̀ tí ayé fi èrú gbà, á gbà padà fún ẹ. Gbogbo àsọtẹ́lẹ̀ òdì lórúkọ Jésù, Olúwa dá padà síbi tó ti mọ̀. Gbogbo ìran èké lórúkọ Jésù, Olúwa dá padà síbi tó ti mọ̀. Ògo tí ó wà nínú omi lórúkọ Jésù, ògo ayé ẹ̀yẹ yẹn wọn tí wọ́n ti rì bọnú omi, ògo yìí ó yá farahàn. Ó ṣe rere, ayé rẹ̀ yóò nítumọ̀, iṣẹ́ rẹ̀ yóò lérè. Ó ní ṣiṣẹ́ forí olórí láti jẹ. Ẹ̀mí gígùn ló fi lo ìgbà rẹ̀, ayọ̀ ló fi lo ayé rẹ̀. Ẹnikẹ́ni tó ń mú ọ̀rọ̀ ayé ẹ gbọ́ káàkiri, tó ń forúkọ fàwòrán rẹ̀ wẹ́lọ̀ kiri, mo gbàdúrà lórúkọ Jésù, ọ̀run yóò kígi bọ̀ wọ́n lójú. Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ọba tó bu ìfọ́jú lu Sọ́ọ̀lù ní ọ̀nà Damasku, níbi tó ti ní ìrètí àti lọ pa àwọn Kìrìsìtẹ́nì lẹ́kún. Gbogbo ẹni tí ò jẹ́ kó sinmi ayé rẹ̀, tó ṣe bí pé ọ̀rọ̀ rẹ̀, àwòrán rẹ̀ ló mú kiri fún ibi, lórúkọ Jésù kí Ọlọ́run kó tì kábọ̀ ẹ̀yìn jú ẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, ò ní ṣìṣe, ò ní ṣìjẹ, ò ní ṣìmú, ò ní ṣìrìn. Tọmọtọmọ, tayátayá, ògo Ọlọ́run yóò yí yín ká. Orí ni ẹ ò ní dèrò ẹ̀yìn láéláé. Ẹ̀yin orí afúnni nínú ìpéjọpọ̀, ẹ ò ní tọrọ jẹ gbẹ̀yìn ayé yín. Gbogbo ẹni tó ti ní nínú ìpéjọpọ̀, ẹ ò ní ṣaláìní láyé. Gbogbo ẹnu tó ti ń jẹ adùn, ẹnu yẹn ò ní jẹ ìkorò mọ́. Mo gbàdúrà lórúkọ Jésù, èròkérò tí ẹnikẹ́ni bá rò sí ẹ, lórúkọ Jésù kó lọ kó fi ṣe ìdájọ́ wọn. Ẹni rore sí ẹ kiri ó jẹ́ tiẹ̀. Ẹni tó ń fojoojúmọ́ rèrò bí sí ẹ kíbi ẹ̀ ó yí lé lórí. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi fún ẹ̀yin èèyàn wọ̀nyí ní gbogbo àgbáyé. Ẹ gbọ́, bó ti lè wù kó le tó ní gbogbo àgbáyé, kò ní le mọ́ yín. Opó yẹn ń gbìyànjú àti jóúnjẹ kẹyìn nígbà tí wòlíì wọlé tọ̀ wípé kólóbó òróró kò ní gbẹ, bẹ́ẹ̀ ni àpò ìyẹ̀fun kò ní ṣòfò. Mo dúró bí wòlíì àti ikọ̀ rẹ̀. Mo dá ìpè yìí pọ̀ pẹ̀lú ìpè Joseph Ayọ̀délé Babalọ́lá. Bó ti wù kí ìyàn ó jà tó láyé, ìyàn ò ní mú ẹ. Ìyàn ara, ìyàn ẹ̀mí, òǹgbẹ ara àti tẹ̀mí,
Ìwọ tó ṣí àpáta tẹ̀lé àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n sì ń munú ẹ̀. Ìwọ tó rọ̀jò mánà àti ẹyẹ àparò fún wọn nínú aginjù. Ìwọ tó lànà nínú òkun pupa àti òkun pupa sì di ìyàngbẹ rẹ̀. Bó ti wù kó le tó ní ìran ìgbà àti àkókò tẹ́mi àti àwọn èèyàn wọn yóò lò, lórúkọ Jésù kò ní le fún wa láyé. Ayé ò ní nira fún wa. Ìgbà ò ní burú mọ́ wa. O ò ní wojú olójú kó o tó jẹ. O ò ní dààmú kó o tó rọ́nà lọ. Ìpele tó kàn ó yá wọbẹ̀ lọ. Ìpele tó kàn ẹ wá mú mi lọ. Ìpele tó kàn ẹ mú mi débẹ̀ o. Tó bá mú mi débẹ̀ o, ọkàn mi yóò balẹ̀. Tó bá mú mi débẹ̀ o, ara yóò tú mi o. Ìpele tó kàn ẹ wá mú mi lọ. Ìpele oríire tó kàn Ọlọ́run yóò mú ẹ lọ. Látòní lọ, a mú ẹ kúrò ní ipò ojú kan. Ipò ojú kan kì í ṣe ipò rẹ. A mú ẹ kúrò ní ipò ojú kan. Ipò ojú kan kì í ṣe àyànmọ́ rẹ. A mú ẹ kúrò ní ipò ojú kan. Gbogbo ẹni tó gba kádàrá wípé ipò ojú kan làwọn ó máa wà níbo, Olúwa mú ẹ kúrò ní ipò ojú kan náà. Bẹ̀rẹ̀ sí í ṣe rere. Ọ̀rọ̀ rẹ yóò níyanjú o, àbọ̀ lọ́wọ́ ogun. Ilẹ̀kùn tó títí á ṣí, ògo tó sọnù á wá. Ọ̀rọ̀ rẹ á níyanjú o, àbọ̀ lọ́wọ́ ogun. Ẹ̀yin èèyàn wọn kẹ́ ẹ bọ́ lọ́wọ́ ogun ọ̀tá àdílé. Àlóhùn tó ń lé yóò bọ̀ sí. Bó ti wulẹ̀ kó falẹ̀ tó láti òní lọ yóò bọ̀ sí fún ẹ. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ ńlá ti Jésù. Hallelujah méje sí Ọlọ́run ó yá o. Hallelujah, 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 hallelujah. Ògo, ògo, ògo fọ́lọ́run alààyè.